ọ̀rẹ́ àfààná mọ́mí nǹkan dáàdì náà nǹkan báwo sáà ní gbogbo ẹ̀ no báwo gbogbo àpò báwo ní gbogbo ẹ̀. You see bí ọ̀rọ̀ Nàìjíríà ló dé ń sùn you have to be wise. Kira gbọmọ lálọ mọ nìyẹn. Máa fa ẹ ń lọ kí n lọ bó ń lọ. Bọ́ bá mi wò ó má débẹ̀ o trust me má débẹ̀ o má débẹ̀ o. Your guy. I'll be your guy. Oh my. Hello, sister. What is the problem? How are you doing? Sorry, I know. Before. Sorry, can we be together? Just you and I to be together. She understand? Ṣé ẹ̀yà wèrè? Wèrè báwo kò le tó báyẹn náà. Ẹ ṣeré ni àbẹ́ What? I'll be your guy. Bàjí mi ìyí kí ló sọ kò gbà ní níwọ̀nyí ẹlòmíì máa tún kọjá God bless you yí ọ̀rọ̀ ilé ayé yìí náà bá méjì ni ọ̀gbọ́dọ̀ gbà ń gbogbo mi I'll be your guy I'll be your guy.